opportunity for you to witness at any point in your life through Bible Exposition Series. They are so lifting, spiritual, and inspirational messages from the powerful man of God, Pastor P.B. Owoeye, the General Overseer of the Gospel Church of the Living God, Imo, Ilesha, Osun State, Nigeria. Prepare to have your heart set ablaze for Christ. For the Bible says, "You shall know the truth, and the truth shall set you free." Stay blessed as you live. Father, once again, we thank you so much. We received help. We received mercy. We received favor. And you've been with us since 5 days ago. You make us a blessed people. You make many people a saved people. And you establish our faith before you. You remove our suffering. You didn't allow devil to rule over us. You deliver us from judgment. You deliver us from the power of sin. You deliver us from groping. And you revive our hope. As we are going to the kitchen this night, speak to us. Draw men unto yourself. In Jesus' name I pray. Romans chapter 11, verse 17. I want to use the last part. And I have 6 points. I'll touch them, but not explain them in detail. But just meet us at the Okemo, our church, if you want more explanation on it. You'll be grafted in the so that you share and partake of the riches and nourishment of the root and sap of the tree. All the work that Jesus did so that it might count us worthy to be a partaker in the nourishment and riches of the good olive tree. This is what I've been talking about for the past 4 days. Today, let me use the Bible. You will share in his pure undefiled beyond the reach of change and decay, God's inheritance forever. Open neno ogun olorun aye raye tike debaje tike isha koda o koja obi ti kan tin yi pada oluwa je ko je alaba kan neno re. May God allow you to share of it. Peteru kene First Peter ori keta ori kene First Peter chapter 1 ese keta si karun lo gbede mi jade ibikibi te ba te ka o gbede mi jade sugbon ede ti mo ya lo. But the verse olugbo ya lo ori tutu ti mo ya lo nibe inu New Living Translation mo ti gbede jade. It is from the New Living Translation ti ade mara yi kala leyin which we may not gbe ka jade te ba te kan olugbo ko le alarun be ni ati baba Jesu Kristi oluwa wa eni ti o tun wa bi ise igbala iṣẹ́ ìgbàlà tí Jésù ṣe tí mò ń sọ wípé the work of salvation that Christ did that he put out he put down o parun he destroy o gbé kúrò lórí àga he overthrew o tún kọ he built o gbẹ he plant
gbogbo àwọn èdè yẹn. All these terms. Ló mú ṣíà tún bí jáde. Brought out the word of regeneration of being born again out. Jésù lẹ́ni àkọ́kọ́. Jesus is the first person. That's why we call him. That is the firstborn out of the dead. Gbogbo èèyàn ló ti kú nínú Ádámù. Every man has died in Adam. Jésù náà kú pẹ̀lú wa. Jesus also died with us. Àti òkú rẹ̀. He was buried. Ó lọ sí ibojì, ó lọ sí àwọn àpáàdì. He went to Sheol in the hell. Òun lẹ́ni àkọ́kọ́. He is the first person. Torí àánú Ọlọ́run gbà. That received the mercy of God. Ó kó wa síkù. Took us. Òun lẹ́ni àkọ́kọ́. Belly is the first person. Kí àyọwọ́ ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ rẹ̀. Whose end of sin is removed. Òun kò mọ ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ rí. He knew no sin. Kò sí ẹ̀ṣẹ̀ nínú rẹ̀. There is no sin in him. Kò sì dá ẹ̀ṣẹ̀. And he had never committed anything. Ó darapọ̀ mọ́ àwa ṣẹ̀ṣẹ̀ ń gbé nù wa. But he identified with those of us who sin embedded in him. Àwa ṣẹ̀ṣẹ̀ wà nínú wa, ó darapọ̀ mọ́ wa. That we have seen in us. Àwa dá lẹ́jọ́ pẹ̀lú wa. He was judged with us. Kí a má bàa dá wa lẹ́jọ́ mọ́. So that we will not be judged again. Ó rí ìrànlọ́wọ́ gbà látọ̀dọ̀ Ọlọ́run. He received help from God. Kí gbogbo èèyàn lè máa rí ìrànlọ́wọ́ gbà láti ìgbà náà. So that every person will be receiving help right from that time. Àtẹ ìmọ́lẹ̀ sí ọkàn rẹ̀. His soul was illuminated. Kí a lè máa tẹ ìmọ́lẹ̀ sí ọkàn gbogbo ènìyàn. So that the souls of every man will be illuminated. A parí ìdájọ́ sórí rẹ̀. We ended the issue of judgment on him. Kí a má bàa dá yín lẹ́jọ́ mọ́. So that we will not be judged anymore. A parí ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ sórí ayé rẹ̀. The issue of sin ended on him. Kí a má bàa lẹ́jọ́ jẹ́ lọ́dọ̀ Ọlọ́run mọ́. So that you will not have any case to answer before God. Obì ikú wó owó ikú mọ́lẹ̀. He put down death. Owó ikú mọ́lẹ̀. He destroyed death. Ó gba agbára lọ́wọ́ àwọn alágbára. He received power from the mighty ones. Ó sọ èsù dẹ́nu arin lẹ̀. Need the devil desperately. Kí ẹ lè máa bàá jọba lórí èsù lójoojúmọ́. So that you have dominion, you will rule over devil every day. So òun lẹ́ni àkọ́kọ́ tá a mú jáde nínú òkú. So he's the first person to be brought out of death. Òun lẹ́ni àkọ́kọ́ tí a tún bí. He was the first person to be regenerated. Kí a dáláre. He was justified. Tí ó jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run. And he was not tempted for God. He received mercy. Jáde nínú òkú. He was put out of there. Kí a gbé lọ síwájú Ọlọ́run. And he was taken to the presence of God. Òun ni ẹni àkọ́kọ́ tó rojú rere Ọlọ́run tó padà gẹ́gẹ́ bí ètò tó yẹ Ọlọ́run. And came back. Òun ni ẹni àkọ́kọ́ tó lọ pín nínú òkú ọ̀run gẹ́gẹ́ bí ètò. Who has gone to participate to share of the inheritance of heaven. Kí a ṣílẹ̀kùn ọ̀run fún gẹ́gẹ́ bí ènìyàn. And the door of heaven was open to him as a human. Pé kó wá pín nínú ètò ayébáyé Ọlọ́run. So that he will share participate from the forerunner. Bíbélì ní ká máa wò gẹ́gẹ́ bí aṣáájú wa. So we should behold him as our captain. Ẹni nítorí ayọ̀ tí a gbé ka iwájú rẹ̀. He because of the joy before him. Ó wọnú ayọ̀. Ó wọnú ayọ̀. He entered into joy. You will also enter into joy. Ó wọnú ayọ̀. You will enter into joy. Ó jìyà. He suffered. Ògolo kẹ́yìn ọ̀rọ̀ rẹ̀. But glory ended his days. Ó wọnú ìyà pẹ̀lú wa. He entered into suffering with us. Kí ògo lè kẹ́yìn ọ̀rọ̀ tirẹ̀. So that glory will end our master. Ògolo máa kẹ́yìn ọ̀rọ̀ tirẹ̀. God will end your own life. So àwọn tí a bá ti wá túbí. So anyone that is reborn again. Tí a gbé òdodo Ọlọ́run wọ̀. And who the righteousness of God is poor. Ó burú o. He's wicked. Ẹ̀ka ni o. He's very wicked. Ó mú mi nira o. He has drunk the water out. Ṣùgbọ́n orí pé ó gbọ́ ọ̀rọ̀ Jésù Olùgbàlà. But because he received the word of Jesus. Orí pé òun lè ran ara òun lọ́wọ́. I can see that he cannot help himself. Ó dì mọ́ Jésù. He cleaved unto Jesus. Àwa to be. And he was regenerated. Òní Pétérù sọ pé. That's what Peter said. That he regenerated us. What is it? Ẹsẹ̀ kẹtàlélógún. With what are we regenerated? In that message, I want to explain how we are reborn again. We are regenerated. Ní ṣe láti inú irú tí ń dé bàjẹ́ wa. Not from the imperishable bàjẹ́. Kéne. Nípa ọ̀rọ̀ Ọlọ́run ti gbẹ́ báyìí. Nípa kílà fi tú wa bí o. Ọ̀rọ̀ Ọlọ́run. By the lovely word of God. Tí a bá ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. As we hear the message of God. Tí ọ̀rọ̀ náà rọ̀ mọ́ ọkàn wa. And the message tí a gbà yé wa lé. I will place our life on him. A ó mọ̀wọ́ ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wa. The end of sin will be removed from.
And the blood of Jesus will cleanse us without taking a dime from us. The purpose of God is what we are reading tonight. Let's go back to verse 3. God removed the end of sin and removed judgment. He removed condemnation. He removed the end of Satan. And he gave us a righteous and we are now born again. We are born anew. And what he has set up is quite different from where things change today. Where things don't decay or rot. Mention something that will not rot in or decay. Mention something that will not destroy. Tell me something that will not What he has brought down, this inheritance he has brought down, that inheritance doesn't decay. The program he has set up can never decay. It can never rot. It cannot decay. That's why when he was to be brought up, he said, I know that you never leave your only one in the place of death. I will not let him be corruption. We were born into undefiled, incorruptible place. Our being born again is incorruptible in an inheritance that do not decay. Yes. Ati Baba Jesu Kristi Oluwa wa. Eni ti o tun wa bi gege bi opolopo anu re. Ko se pe asese fun o. Not that we work for it. O ye ka pa wa. We supposed to be. We supposed to be. O ye ka ri baje. We supposed to be corruption. We supposed to be destroyed. But I don't want you to see corruption. Sugbe eri anugba. But you are not free. You never go down in lejo. E ma lo lofe. Let's go free. E wa gba ogun tike. And then you now receive a wa gba ogun tike. That do not mo fi pamọ de yin si orun. Okay, and I have kept it in heaven for you. Bo la fi pamọ si o. Kept in heaven for us. Praise, Anna, blessed be the God. And he will not care for us because something is in the kept for us in him. Ẹyin ti a pa mo nipa agbára Ọlọ́run. Nípa ìgbàgbọ́ sí ìgbàlà. Ìgbàlà kan ṣe wà níwájú. Who are being guided by God's power? O ni gba ti Jesu ba ri. Through faith you fully hearing that final salvation. That inheritance is not in this world. There are just 6 points here. It is in these 6 points that you see all of them. Ni paradise. The first one is rest in paradise. Ikeji. The second. Ara ti ki baje ti ki ke. Immortal body that does not die, that doesn't decay or fade. Iketa. The third. Igbeyawo mimo. Holy marriage. Ati eyawo ni ode kan. The wife. Ni ojo igbeyawo odo agutan. And the marriage supper of the Lamb. Ti olugbala wa ti se Jesu. That ti o se igbeyawo pelu iyawo re. Will be in marriage with his wife. Because the church, the redeemed ones. Ojo to logo. A glorious day. Ojo ewa. A beautiful day. Ere. There's reward. Ere. First one. Reward. Ere. Reward. Fun awon to ba rin laye. For those that work with him. Fun awon to ba sise iranse laye. For those that work with him. Ere. Reward. Fun awon to ba kojo laye. For those that work with him. Fun awon to faye won ba rin laye pelu ipapo. For those that work with him in faith on earth. Karun. The fifth one. Ejoba. Ruling. Tabi akoso. Already, when Jesus is ruling in the world,
They will rule with Jesus. Wọ́n ṣe bí alákòóso pẹ̀lú rẹ̀. They will reign with him. Wọ́n jọjọ ṣe ìjọba pẹ̀lú rẹ̀. They will co-rule with him. Nígbà tí Jésù bá ń ṣe àkóso lórí ilẹ̀ ayé. When Jesus is ruling. Kí a tó wú ayé eléyìí mọ́lẹ̀. Before this present world is put down. Ìgbà tí a bá wá wú ayé eléyìí mọ́lẹ̀ mọ́. And after the rooting out of this present world. Ìlú tuntun kan ń bọ̀. A new world is coming. Ayé tuntun kan ń bọ̀. A new world is coming. Ayé tó jẹ́ pé kìkì wúrà láti. Which is of pure gold. Ilẹ̀ ẹbẹ̀ wúrà. The land. Ìgbà náà bẹ̀ gbogbo tó wà bẹ̀ wúrà láti. Well, everything there is of gold. Àpẹẹrẹ rẹ̀ ni Ọlọ́run fi hàn wá nígbà tí wọ́n kọ́lé wọ́n kọ́ tẹ́ẹ̀pì ní Solomoni níbí. When the temple of Solomon was built. Ẹni tó ju Solomoni. Wọ́n ní ṣe gẹ́gẹ́ bí àpẹẹrẹ tó wà lókè. Do it according to the illustration you have seen. According to the example you have seen. Àpẹẹrẹ yẹn ni Solomon ní fi kọ́ tẹ́m̀pì. It is this example that Solomon used to build his temple. Nígbà tí ẹ̀kẹ́ pàánù rẹ̀ tán. Where it was moved. Wúrà ni wọ́n dàgbò rí ìpàánù rẹ̀. Wúrà tó wà lókè. God was used to overlay the roof. Ibikíbi tí ẹ bá ti ojú sí Jerusalem nígbà tí wọ́n kọ́ tẹ́m̀pì tán. Anywhere you are gold, the world gold, everything was gold. Olúwa jẹ́ kẹrin ní ìta wúrà. God will make you to walk on the streets of gold. Olúwa jẹ́ kẹgbẹ́lẹ̀ wúrà. God will make you to yabi the house of gold. Ẹ àwọn ilé wa báyìí. Can't you see our various houses? Tẹ̀bá ti kó sí. Ee mo tún gbọ́dọ̀ wọ́n lọ́run mo kó sí ilé tuntun. I thank God I'm in a new house. Mo fún ọ lóṣù kan. I gave you just 1 month. Wà á tẹ máa lé kan. You will be driving away. Àbí mo kúrọ̀. Bó bá kẹ́rin jíjẹ káàkiri. Termites. If you do not fight with them. Owó àti kùtìlẹ̀ á máa para tó bá pẹ́ sí. You and rats will be in battle. Mo lo èdè kan fúyàwó mi lẹ́nu ọjọ́ mẹ́ta. I used one time with my wife. Tó bá ń pa yínyán. Sometimes when he's killing cockroaches. Fákìrìsì bọ̀ kú kílódé. He was killing snakes. Ìgbà tó wá dì bí ìjẹta àbí kẹrin. Then about 4 or 3 days ago. Mo ní díẹ̀ mo lọ́ọ̀rẹ́ ara mi ni à ń yàn. Cockroaches are friends of people. Mo ní kí ni mo ń mọ lọ́ọ̀rẹ́ aráàlú ni. He asked me what I meant by it. I said they are friends of people. Mo ní tí ò bá sí irú wọn àlè gbélé ayé. If not because of them, we would not have been able to live in this world. Mo ní jẹ́ kí wọ́n máa fi ṣe bẹ̀ fún mi. Mo ní protein. Then should I prepare you for seed? I said they are protein. Ìlú bi ilé ta kọ́ níbí nìyẹn o. The house we build here on earth. Kí ni mo pe ilé ayíyan. A house of cockroaches. Ilé ekutele. A house of rats. Ilé eku. Rats of mouse. Ilé ika. House of termites. Ìlànà kọ̀mpútà máa lé. What we have built here and will now be battling over it. Kẹ́ ẹ tó mọ ẹ̀rẹ̀kẹ́ ẹ ti wú. Before you know it. Ẹ̀rẹ̀kẹ́ ìgànnà ẹ ti wú. The world will be dilapidated. Tí ẹ bá fọwọ́ kan níjọ́ tí ẹ ti kó bí o ti máa wọlé èyí lórí. It is built, it will soon be crushed. Ṣùgbọ́n a ń lọ sí ìlú kan. But we are going to a city that is made of gold. Ogún tọ́lọ́run ṣe kalẹ̀ ni mò ń kà síwájú. Jẹ́ kí n ka díẹ̀ díẹ̀ bí tá a bá lè gbé. I'm telling you the inheritance that God has set up. Ìsinmi wà. There is a rest. Ìsinmi orin àwọn ọmọ mi. Ìsinmi paradise. Ìsinmi tó tún. Paradise rest is a good precious rest. Ìsinmi tó tún. A sweet rest. Ní paradise. In paradise. Túmọ̀ paradise gan ni bí ìsinmi. The meaning of paradise is the place of rest. Ibi ìsinmi ti wà. A place of rest. Ọlọ́run ti ṣètò ibi ìsinmi. God has already planned for a place of rest before Christ. Ṣùgbọ́n ibi ìsinmi yẹn kì í ṣe ọ̀run. But that place of rest is not heaven. Kò débi tí ogun wà. It doesn't get to where. Ó wà ní ìsàlẹ̀ ilẹ̀. It's below the earth. Òun àti ọ̀run àpáàdì ló múlé tira. The hell and that of paradise are of the same ground. Jésù ní. Kòtò kan ló wà láàrin méjèèjì. That there is a gulf in between them. Kòtò kan ló wà láàrin méjèèjì. There is a gulf in between them. Ẹnìkan ò lè kọjá láti paradise kó lọ sọ́run àpáàdì. No one can cross over from heaven from paradise to hell or from hell to paradise. Jésù jẹ́ ká mọ̀ yẹn nínú kò rí kẹ́yìn lógún. It's Jesus that made us know this.
in that chapter. When somebody spent his life here, using it for money, for enjoy life as he wanted. Ojo kan ni. But one day, everything ended. And was buried. And this is where the history of his life ends. But somebody used his life, he spent it in fear of the fact that he wanted to rest. He couldn't eat much. He wasn't rich. One day, you will end your life here. I do think about it every day. I'm sitting here looking at the house here. I was asking there are many people that built this house. They've gone away. Whenever I pass by, I will be looking at these old houses. And many of them have built it and gone. Those of us sitting here, who are tiny, one day, our life will end. Anyone who spent his life for Jesus the Savior will go to paradise below. Anyone who does not honor God here will go to hell. And one person was suffering. And he was looking at Abraham far away. We will know one another. This is the brother. Please let him come and give you water. It's a pity he cannot come and give you water. Because there is a gap in between us. Just a finger of water. That's why we know that. That in the hell, one will be thirsty. Will be in suffering. Then if you will not allow Lazarus to dip his finger into the water and give me, before you know it, I'm about to finish this bottle of water. But what about a finger drop of water? Can it question? I pray that you will not end your life in hell in Jesus' name. Is that okay? Let him go to our family house. There are five brothers here. They are still spending their life the way they want. Let this person go. He said, it's a pity. He can't go. He's already in a place of rest. God has some preachers in the world. If they cannot listen or actually to the preachers, even if anyone rises up from there, they will never listen. And that's why I have come to your place. Because God has placed me on this earth, as a preacher of this time, that I must come and spend 1 year in this street. Some have heard me this street. They've gone to the land beyond. But some were making jest of me and they've gone away to the land beyond. Some have heard me and they are enjoying Jesus. Some heard me and they've gone away. Because they knew that I was going to be a They are just making mockery. They couldn't come back to tell their family members. I am now shouting on the family members. Listen to me now. There is a place of rest. Jesus that will make you to get there. So listen to me now. Who knows, maybe your own life will end tomorrow. One day your life will end. And when we'll be just sorrowful for you for just 2 minutes. Sorry. Just say sorry.
I'm hungry. I'm going. I'm not eating this money. I don't want to die here. I just felt that she come and see you. I too am not that okay. In fact, I would like to see doctor. I want to take care of myself. So don't think of me. Even if it's your husband, even if it's your wife, before you know it, you will take part. Don't kill yourself by thinking, and before you know it, everybody would have gone away. And because of your husband, you don't want to receive Christ before you know it. Even before you are buried, another woman would have been in the house. He hasn't sinned. He doesn't sin. He doesn't sin by having another woman after your demand. Because the Bible has said it. After death or demands of your spouse, you are free. If your wife should go to another man's house, she doesn't sin. She doesn't commit any sin. Your life has already ended. Then his own life continues. Let him use his own life to get the place of it. If it is by not having husband that woman is alive, let her go before the burial of her husband. Then he should just go to another man's house. If that one will not make her to get home, to the brother's home. Having another wife or another woman, it's not possible. It's not compulsory that he followed the coffee. I say, this man is. I only know Bible. I'm not having mercy on you. It's the Bible that says that the husband is. It's God with his wife. Once he's alive, immediately he dies. You are free. You are at liberty. You are at liberty. After a month, the Bible says so. Maybe after a day. After a year. After 2 years. After 40 days. That issue. Perform the widow rite, or to put on a black clothes, to put on black clothes, or put ashes on her head, that the clothes on her, and for her hair to be shaped up, or that of his children, that will not take his bath or her bath. So that we will not meet a husband on the way. Is it Galatians chapter 10? Romans chapter 40. That is your own tradition. When Jesus died and resurrected from death, then he took those in the paradise below, that a place of rest is better than this. I'm taking you to an incorruptible city, and the people shot them outside down, and he took them to paradise above, that come and rest in. In the time of Job was older than Abraham. Where Job was living, that's the area that Abraham was born. He was looking behind that paradise. Let's read from his message. Job chapter 3:13. Job 3:13. He was looking at the place of rest. Very far away. Where we are going, never is even better than the one you saw. Yes. Emi bati dubule ge. Emi asi daka. Emi bati sun. Nde mi bati simi. Ibi sisun.
Àti ìgbìmọ̀ ayé tí ó mọ létà kété fún ara wọn, tàbí pẹ̀lú àwọn ọmọ aládé tí ó ní wúrà tí ó rí fàdákà kún inú ilé wọn. Ibi tí a ń lọ yẹn, wéwé gan, ibi wúrà ni, kí ni mo pe bẹ́ẹ̀? It's a place of gold. Kí ni mo pe bẹ́ẹ̀? It's a place of gold. Kí ni mo pe bẹ́ẹ̀? A place of gold. Jẹ́ ká ra amúsí bẹ̀bẹ̀ yìí. Ibẹ̀ la ti máa lọ sinmi. This is where we are going to rest. Olúwa jẹ́ kó débi ìsinmi o. May God make you to get to your place of rest. Sinmi pọ̀. Everybody is sinmi pọ̀. Wọn kò sì gbóhùn amúnisìn mọ́. Amúnisìn ò sinmi pọ̀. We rest together, there is no oppressor. So ibi ìsinmi là ń lọ o. So we are going to a place of rest. Kódà àwọn kan tó máa kú nínú inú ni bí ni. Those that would die in tribulation. Tí wọ́n ń bẹ̀bẹ̀ pé ìgbà wo ni ìwọ Ọlọ́run máa dájọ́ ayé. Those that die in tribulation and we are begging God that God when will you judge the world. Ọlọ́run dá wọn lóhùn pé. God answered them. Ẹ sinmi díẹ̀ náà. That rest a little bit. Ẹ̀yin ẹ máa sinmi. Continue to rest. Àwọn èèyàn tí kù tí mo fẹ́ kó wá síbi ìsinmi. There are some people that I want to bring to the place of rest. Ẹ sinmi díẹ̀ sí. Revelation says. Mo fẹ́ kí èèyàn díẹ̀ wá sinmi. I want to bring some more people before I judge the world. I want to judge the world. Ẹ̀yin ẹ máa sinmi lọ. But just continue. Àwọn èèyàn wọ ẹlẹgbẹ́ ẹni tí kù sáyé. There are some people your mates are seeing. Ẹ̀ṣẹ̀ kọkànlá bíbélì ń sọ̀rọ̀. Yes. A sì ṣe aṣọ́mú fún gbogbo wọn. Bẹ́ẹ̀ni. A sì ní fún wọn pé. Yes. Kí wọ́n tó sinmi di ìgbà díẹ̀ náà. Ẹ sinmi díẹ̀ náà. Kí bí àwọn ẹ̀rẹ́sẹ̀ ẹlẹgbẹ́ àti arákùnrin wọn tí a ó pa bí wọn yóò fi pé. Ẹlẹgbẹ́ arákùnrin ìránṣẹ́ pọ̀ táwọn náà máa tán máa pa wọ́n láyé. And wọ́n bọ̀ níbi ìsinmi. On earth and their family to the place of rest. Olúwa jẹ́ kó débi ìsinmi. May God make you to get to the place of rest. May God allow you to get to the place of rest. The second one. Àgbẹ̀ ara tí kìí dé ìbàjẹ́ wọ̀. We will be given immortal body. Ìdíbàjẹ́ ò lè jogún ìdíbàjẹ́ ò lè jogún àìdíbàjẹ́. Mortal cannot inherit immortal. Ara ilé ìbàjẹ́. This body. Àbọ̀ àgọ́ ara ilé ìsílẹ̀ lọ́gán ní ìṣẹ́jú kan. This body will be removed. Will be àgọ́ ara ilé yìí. In a twinkle of an eye. Bá bí ẹ ọ́ bóyá ò ń gbọ́ mi gbogbo fàárí ẹ. Bí ara ò ní ọ́ níbi tó wà yìí. Are you not afflicted in this earth? Gbogbo ẹni tó wà ní àgọ́ ara ẹni ara ń ro. Anybody in this body, this earthly body is groaning. Orí ìkarùn-ún. Second Corinthians chapter 5. Ẹsẹ̀ ìkẹ́ni, ìkejì, kẹta, ìkẹ́ni. Second Corinthians 5. Kẹ̀kadí ẹ̀ ń bẹ̀. Kọ́rìntì kejì, orí ìkarùn-ún. Ẹsẹ̀ ìkẹ́ni ni kẹ́tì gbé. Nítorí àwa mọ̀ pé. For we know that the ilé àgọ́ wa ti ayé bá wó. Àgọ́ ara ilé máa wó. Àwọn ilé àgọ́ mi àgọ́ ara yóò máa wó. To be dissolved, it will be dissolved. Ó ti sọ, ọ̀pọ̀lọpọ̀ ti ń sọ̀kù rẹ̀. It's already. Ẹ ti rọra máa gbẹ̀sẹ̀ lọ́kàn-án láì ṣe ìyàwó. You are now stepping on. Torí ẹ̀ ń gbó lọ. Àbí bàbí because you are going older as time goes on. Ó máa wó, wíwó ló máa wó. It will be destroyed. Tá a fọ̀kalẹ̀. It will be brought low. Wọ́n á fọ̀kalẹ̀. To sepulchre. Wọ́n á fọ̀kalẹ̀. It will be brought low. Etí ìbòjì lóníkálukú ti máa padà. Adi. Ẹgbẹ́ ẹ̀fà. Ẹgbẹ́ díẹ̀ díẹ̀. But grand everybody will go back. Oníkálukú padà sí lè rí. Before you know it, everybody will. Tán bá dẹ̀rù kó dàgbà díẹ̀ kan tó máa gbé sí kòtò gan oyin tó wà ní fídì wọ́n ti ń jẹun. If you grow older then. Kí mo ní wọ́n ti ń ṣe. Before you are even buried people will be free to eat. Wọ́n ti ń jẹun wọ́n ti mú bíà. They will be taking their beer. Wọ́n ti ń jẹun pé ìyá ti lọ bàbá ti lọ. You see that mama has gone. Ìwọ ló kù sí ìrìn àjò rẹ̀. Then it will remain only you alone. Jíjẹ ní máa bá jẹ níbí. People will be eating here. Ẹlòmíà mú kókóró ló. Some will even. Léṣì ti kú rẹ̀. Just for your burial. Àgọ́ ara máa wó o. This mortal body will be destroyed. Àwa ní ilé kan láti ọ̀dọ̀ Ọlọ́run. A ní ilé kan.
Ilé tí a kò fi ọwọ́ kọ́. Àfọwọ́ṣe. We have from God building. Fẹ́ ayé ayé nínú àwọn ọ̀run. A house not made with hands. Eternal in the heavens. Àwa ń kérora nínú èyí. Gbogbo ẹni tó ń gbọ́ mi ló ń kérora nínú àgọ́ àtàwà. Ẹrù ń pa yín. You are crying. You are groaning. You are overburdened. Àjọ wà lọ́rùn yín o. Though you have a kérora. Yes, you are groaning. Ẹ gbé dé o. Ẹ ń kérora. You are reciting in our house. Àwọn tó bá jó ní gbàgbọ́ a máa retí pé. And those of us who are believers ọjọ́ ìsinmi bọ̀ láìpẹ́. Ọjọ́ kan ni màá débi tó dáàjù. One day I will get to a better place. One day I will leave this. Bí orin àwọn ọmọ mi yẹn ní kọ́ lálẹ́ yìí o. Láìpẹ́ ọjọ́ wàhálà yóò dópin. Very soon, the suffering will end. There will be no sorrow. In the shining home, across the river, may God make you to get there. Nítorí àwa tí ń bẹ nínú àgọ́ yìí ń kérora nítòótọ́. For why we are seeing this thing, we groan, we grow, we sigh. Nítorí àwa tí ń bẹ nínú àgọ́ yìí ń kérora nítòótọ́. For why we are seeing this thing, we groan. Ẹrù ń pa wá. Under the bedding and sigh deeply, weighed down, depressed, oppressed. Nítorí kì í ṣe nítorí sí àwa ń fẹ́ jẹ́ aláìwọṣọ. That we want to put up the body, the clothing of the spirit, but we are burdened. Ẹrù ń pa wá. We are burdened. A lè wà nínú ilé akàn kára wa máa gbóná. We may be in aircon, but yet. Ara wa máa gbóná. Ẹrù ń pa wá. Because we are burdened. Ṣùgbọ́n. But. Ìdí ìbàjẹ́ yìí. But this corruption. Yóò ká ìdí ìbàjẹ́ wọ̀ lọ́jọ́ kan. This will put on incorruption. Ètò Ọlọ́run nìyẹn. That is the plan of God. Paul ní. A ó mú ara ìrẹ̀lẹ̀ wa yìí kúrò. This humble body will be removed. A wà fúnra. A wà ní ara tó máa bá ara ògo Jésù. And we will be given a body that will be in line with that of Jesus. Ẹjẹ́ ìlú ẹsẹ̀ kí kò mbẹ́. Filipi orí kẹta. Ẹsẹ̀ ogún sí ìkọkànlélógún. Philippians 3. Filipi orí kẹta. Philippians 3. Ẹsẹ̀ ogún sí ìkọkànlélógún. 2021. Nítorí ìlú ìbílẹ̀ wa ń bẹ lé ọ̀run. Ọ̀run ni o. Láti ibi tí àwa pẹ̀lú gbé fojú sọ́nà fún olùgbàlà. Gbogbo wa tó ń gbẹ́kọ̀ ìtògbà Jésù. Ìrètí wa tó ga jù nìyẹn o. But we are citizens of the state, Commonwealth, homeland, which is in heaven. Bẹ́ẹ̀ni. And from it also, we earnestly and patiently await the coming of the Lord Jesus Christ, the Messiah. Kí ló máa ṣe tó bá dé? What will it do when he comes? Ẹni tí yóò sọ ara ìrẹ̀lẹ̀ wá bí ọ̀tún kí ó lè bọ́ ara ògbóni. Àwọn ara ìbàjẹ́ wa kúrò. Who will transform? A sọ di ọ̀tún. And fashion a new. Ó bára ògbó tirẹ̀ mú. The body of humiliation to conform to and be like the body of his glory. Lẹ́yìn ìyá ìgòló ń kàn. After suffering. Lẹ́yìn ìrora ìgòló ń kàn. After agony. Sọ́bẹ̀ Olúwa màá débi ògo. Màá wọnú ògo. I will get to the place of glory. After this suffering, I will enter into glory. Mẹ́ni ìyá dénú ìyá. I will not suffer. Olúwa máa wà jẹ́ kí ẹ̀dì ìyá dénú ìyá o. Not from one suffering to another. Lẹ́yìn ìbàjẹ́. After this corruption. Àìdí ìbàjẹ́ ló ń kàn. It is the corruption that is. Mi ò ní parí ayé mi sínú ìbàjẹ́. I will not end my life in corruption. Jẹ́ kí n wọnú ògo rẹ, bàbá. Let me get to your glorious home. Ètò Ọlọ́run ṣe sílẹ̀ fún wa. That is the plan that God has made for us. Torí alẹ́lẹ́ mi. Because Satan is perfect. Mi ò ní sọ̀rọ̀ lórí èrè àtìgbéyàwó ọ̀dọ́ àgùntàn. I won't talk about the marriage. Jẹ́ parí ẹ̀kọ́ alẹ́ mi ò tẹ́ ní sọ̀rọ̀ lórí ìjọba Jésù. I will not even talk about the ruling and reigning. Ìlú wúrà ni à ń lọ. We are going to the world of new gold. Ìlú wúrà. Pétérù kọ́kọ́ lo èdè kan. Pétérù kejì orí kẹta ẹsẹ̀ ìkejìlá. Jẹ́ kí n ṣe díẹ̀ díẹ̀. Kí n wá lọ sínú ìwé ìfihàn. Orí ìkọkànlélógún. Kí ẹ máa retí. Ẹ máa retí. Kí ẹ sì máa múra gírídé dídé ọjọ́ Ọlọ́run. Olúwa ń bọ̀. Why you wait? Nítorí èyí tí àwọn ọ̀run yóò gbiná. Bẹ́ẹ̀ni. Tí wọn yóò di yíyá. Bẹ́ẹ̀ni. Tí àwọn ìmọ́lẹ̀ rẹ̀ yóò sì ti inú ooru gbígbóná gidigidi. Èdè kan ni mo fẹ́ lò. Àwa ń retí. Gẹ́gẹ́ bí ìlérí rẹ̀. Gẹ́gẹ́ bí ìlérí rẹ̀. Àwa ń retí àwọn ọ̀run tuntun àti ayé tuntun. Àwa ń retí àwọn ọ̀run tuntun àti ayé tuntun. Looking for new heavens and new earth. Ó lọ ń gbénú ẹ̀ o òdodo. Where righteousness is. Kì í ṣe ìlú èbìtà. Àwa ń retí ọ̀run tuntun. We are looking for new heavens and a new earth. Níbi tó dòdò ń gbé. We are righteousness in a beast. Revelation chapter 3:12.
Revelation 3:12. Ẹni tí ó bá ṣẹ́gun. O lè ní òbíṣẹ́ àwọn nínú tẹ́ntìlì Ọlọ́run mi. Make him appear. O kì í yóò sì jáde kúrò níbẹ̀ mọ́. Èmi ó sì kọ orúkọ Ọlọ́run mi sí lára. Ìlú ológo ni. Àti orúkọ ìlú Ọlọ́run mi. Bẹ́ẹ̀ni. Àdìdí Jerusalem tuntun. Ẹ wá bọ́ sẹ́yìn. Ó ti sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run. Ó ti tó Jerusalem tuntun. Ẹ wá bọ́ mi ò ní ká gbogbo rẹ̀. Orí kọkànlélógún kí n parí ẹ̀kọ́. 21:22-3:4-5 Ká máa lọlé. Wéè fi hàn. Revelation. Orí kọkànlélógún ẹsẹ̀ kọkànlélógún. Ẹnu gbọdọ̀ méjèèjìlá jẹ́ páìlì méjìlá. And the 12 gates were 12 pearls. Ìlú bẹ̀ nìyẹn. Olúkúlùkù ẹnu gbọdọ̀ jẹ́ páìlì kan. Each separate gate being built of one solid pearl. Nǹkan tó jẹ́ páìlì bó ṣe ń dán gẹ́rẹ́gẹ́rẹ́. I give a meaning semantically unto pearl. Ọ̀nà ìgboro ìlú náà sì jẹ́ kìkì wúrà. Ọ̀nà ìgboro ìlú náà kí ló ló jẹ́ ooo. As pure and transparent as kò yé bó ṣe máa ṣàlàyé. He couldn't explain it much. He didn't really understand how he was explaining it. Kì í ṣèlú ẹlẹ́rukuru. Not a dusty city. Màá ti fẹsẹ̀ kó dà yí ẹ̀pẹ̀ bẹ́ẹ̀. Ìjàkadì ni kí n tó wọnú ilé. It will be a kind of battle before I torí ká má kó yẹ ẹ̀pẹ̀ wọlé. So that we will not enter the house with a mouth. Torí olùlú yẹ̀pẹ̀ rí. Because this is a city. Bó o fi bàbá kó yẹ̀pẹ̀ wọlé. Of mouth or sense of wọlé rẹ̀ torí wọ́n gan yẹ̀pẹ̀. Even if you do not enter the house with us, you too, you are adults. You are adults. Ìtawúrà. Tó ń dán gẹ́gẹ́. Broadway of gold. Shiny gold. Olúwa mú ọ débẹ̀. God will make you to get there. Ogun ti wá pín nínú ogun yìí. Come and share a partake in this inheritance. Jésù wá kó lè pín nínú ogun. Jesus came so that you will partake in this inheritance. Lẹ́yìn ayé. After this world. Mi ò ní bọ́ sínú ìlú rádaràda. You will not go into a perverse city. Mi ò ní bọ́ sí ìlú ẹ̀kú. I will not go to the city of. Mi ò ní bọ́ síbi tó ń gbẹ́ ti ń gbẹ́ ni. Crying, wíyé dey attest to. Nítorí náà Olúwa mo ti tún gbọ́ lóṣù yìí o. Therefore God have heard again this month. Mo ti gbọ́ nǹkan tí bàbá yìí tún wí o. I have heard what this man was saying. Wàá ràn mí lọ́wọ́. Lord help me. Tẹ̀rí ẹ̀ bá kó gbàdúrà. Bow down your head and pray. Èmi ni mo ń fẹ́ ìrànlọ́wọ́. That I am seeking for help. Kì í jẹ́ Aba fún nínú ogun tí kì í dé bàjẹ́. So that I will partake, I'll be in share of the incorruptible inheritance that do not decay. That God has kept the devil for us. I want to get there, Lord. Help me. Dowry of fair and pour your grace upon me. Mi ò lè dágbélé ayé kí n dán wò. I can't live in this world alone and get to heaven. Torí bẹ́ẹ̀ ni mo ṣe tẹríba nígbà tí mo ṣe Jésù Olùdàlà Jesus the Savior come and help me. Help me, O God. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name I pray. Àpáta ayé ayé àti ìṣèwà pátá ni. Bákan fún we've done that little. Àwọn ọkàn tó gbọ́ ràn ìrànlọ́wọ́ sí wọn. Àwọn tó gbọ́ ọgbọ́ mú wọn dúró. Ètò ńlá tó ṣe yìí. O ti ṣe ẹni kọ́kọ́ ló ṣe fún. You didn't do it for any man. It's not for the dead. Ó wà fáwa ènìyàn. But it's made for weary women. It's not for angels. Gbogbo ọmọ èèyàn tó gbọ́ wa. All families wa are ahead of us. Ràn ìrànlọ́wọ́ sí wa. Àwa ni ó ṣe dé ẹ̀ẹ́dẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ kọsẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ bí èrè. Ẹ̀ẹ́dẹ̀ ìtawúrà. Ẹ̀ẹ́dẹ̀ bí ìsinmi yìí. Ẹ̀ẹ́dẹ̀ lu àìdè bàjẹ́. Ẹ̀ máa ro oyin lágbára. Ẹ̀ máa ràn mí lọ́wọ́. Ẹ̀ẹ́dẹ̀ kọsẹ̀ torí ẹnikẹ́ni. Ẹ̀ẹ́dẹ̀ torí ohunkóhun tó ń bàjẹ́ pàdánù ìlú àìdè bàjẹ́. Torí ohunkóhun tó ń bàjẹ́ ẹni sọ ìlú àìdè bàjẹ́ inú. Ẹ máa rò yín lágbára. Àrùn ọkàn yín á fún ọkàn yín lókun. Ẹ gbójú kúrò nínú àwọn nǹkan tí ń bàjẹ́. Ẹ gbé ọkàn sí nǹkan tí kì í dé bàjẹ́. Set our mind on things that do not corrupt. Ẹ máa bá yín ṣe o.
May the Holy Spirit be for us. May the Holy Spirit help us. Ati se to si yo, Baba. We've done that of this month, Lord. Bo Baba, bo le se bo. If you carry, then we'll come next month. Wo lo power mo. You are the Lord that has put us. Only am power mo ne pa we are being fed by the power of God. Igba la to nbo. So the forthcoming salvation. Once we are expecting when you call us with trumpets, we are not expecting them. We are expecting when you call us. When we will take us to a place of God, our hope for help us. We are not afraid of death. We are going to the place of rest, O Lord. Those that hear the head of the place of rest. Glory be to God. Olorun agba ogo lori oro yin. Amen. Olorun anayo lori oro yin. Amen. Oro yin o ni ko banu je bo Olorun. Yes, we will not be sorrow to God. Yo ko Jesus ni mo gba adura. In Jesus name. Glory of Jesus to Oluwa wa. Amen. Praise the Lord. The God of God. Ida po Olorun e meme. And the fellowship of the Holy Spirit. Amen. Jesus Oluwa wa. Jesus my Lord. Amen. Amen.